Lagos State Rally Lagos State Rally kò jọ mí lójú ṣebí Yorùbá ló dájọ́ Awólọ́wọ̀ Yorùbá ló rán Awólọ́wọ̀ lọ sẹ́wọ̀n adájọ́ tó ṣèdájọ́ Awólọ́wọ̀ tí Awólọ́wọ̀ fi lọ sẹ́wọ̀n Yorùbá ni nítorí Ṣàgàrí ọmọ Fúlàní Yorùbá àgbààgbà Yorùbá 6 ni wọ́n gba owó ikú Abíọ́lá nítorí Abacha ọmọ Yorùbá ló gba owó orí Sunday Igboho tó fún wọn ní information bí ilé ẹ̀ ṣe jẹ́ ó tún ti wá ṣẹlẹ̀ báyìí Buhari ọmọ Fúlàní ó ti pe CP Odúmọ̀ṣù ní Lagos State ó ti pe Bọ́lá Ahmed Tinubu Sanwó-Olú ti gba owó orí àwọn ọmọ tí wọ́n tún fẹ́ pa ní ọ̀la ẹ múra sí àmọ́ mo fi títóbi Ọlọ́run bá mo fi búra fún yín mo fi Àlùkùránì Ọlọ́run bá mo fi búra fún yín mo búra fún yín lórúkọ Jésù Kristi mo fi gbogbo alálẹ̀ Yorùbá mo fi búra fún yín ìtàn òní gbàgbé ìran ẹ̀yin bàbá Láì Mohammed àti gbogbo ẹ̀yin àgbàgbà Yorùbá ní 2021 yìí ẹ̀yin tí ẹ wà ní 2021 yìí ìtàn òní gbàgbé yín láéláé nígbà mo kú ni mo wà ní àwọn ọmọdọ́mọ mi mo máa sọ ìtàn yìí fún wọn tí mo bá wà láyé àìwá sí ní ayé mo ti kọ ìwé ìtàn kalẹ̀ fún yín ìrandíran yín kítan yẹn máa lọ bẹ́ẹ̀ ìtàn òní gbàgbé yín láéláé ẹ nípa nípa lọ ẹ bá ti kú lẹ́nu if I die today I die no more bẹ́ẹ̀ ni mo sọ fún yín ìwọ olóògbé tó bá fẹ́ wá sí page mi wá comment pé come home comment kò bú mi dáadáa because that will be your last comment on my page ẹ continue July 3rd àwọn Yorùbá náà máa jáde ọmọ Yorùbá ní CP Odúmọ̀ṣù ọmọ Yorùbá ní Bọ́lá Ahmed Tinubu ọmọ Yorùbá ní Láì Mohammed ọmọ Yorùbá ní Sanwó-Olú ọmọ Yorùbá ní gbogbo àwọn àgbàgbà Yorùbá tí wọ́n gba owó orí kú tó gba owó orí wa tí wọ́n tàbá fọmọ Fúlàní tó ní kó máa pa wá nìṣó ibi tẹ́ bá pa wá dé the last person standing go make sure people gba ilẹ̀ Yorùbá I'm saying this the last man standing tó bá jẹ́ ọmọ Yorùbá go make sure kó gba ilẹ̀ Yorùbá ó gba òmìnira Yorùbá ó gbà wá kó lówó ẹ̀kọ́ ẹrú ìrandíran mi kí wọ́n má bàbá ìyá nílẹ̀ kó má bàa jẹ ìyá ẹ̀yà àgbàlẹ̀ Yorùbá yìí ẹ ò ní alẹ́ ẹ lè rò pé tí wà lálẹ́ o ẹ mọ̀ lálẹ́ gbẹ̀yìn ayé yìí ni àyàfi ìyí tí ó bá mọ̀ nípẹ̀ nínú yín tó bá mọ̀ nípẹ̀ mo gégùn fún yín lónìí ìrandíran yìí ò ní ṣe rere lórí ilẹ̀ Yorùbá gbẹ̀yìn tẹ́ tàwà fọwọ́ Fúlàní tí wọ́n pa wá tí wọ́n bá wá sí tẹ́lẹ̀ kò sí kọ́ tó máa ṣẹlẹ̀ tí ẹ̀ ń gba owó ìrandíran yìí tí wọ́n bá rìn lórí ilẹ̀ Yorùbá wọ́n máa tó ṣìgbẹ̀yìn ayé wọn ni wọ́n máa táwọ́ náà ni wọ́n máa dààmú ni mo gégùn yẹn fún yín lónìí.